Hello everybody, ẹ káàsán. You are welcome back to Fumite blog. Ẹ wò lákọ̀ọ́kọ́ náà, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ohùn mi ti há nítorí a ti ń pariwo látàtàárọ̀. Ẹ jọ̀ọ́ gbogbo ibikíbi tí fídíò yìí bá máa dé, ẹ jọ̀ọ́ má gbàgbé láti bá wa share àti láti bá wa like kẹ́dẹ̀ bá wa subscribe sí channel yẹn so that ẹ máa ní àwọn latest updates nípa nǹkan tó ń go on ní Cairo, Egypt. Now, mi kankan ṣẹlẹ̀ báyìí nísìnyí. So, adé nílẹ̀ sáré pariwo ẹ̀ síta káwọn one or two people tó bá ní ibi tó bá lè sáré bá wa contact, kó bá wa pè wọ́n. Kán lè fi wọ́n sílẹ̀ because kó lè dáná ni wọ́n bá kiri. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní àná àwọn Cairo youth wọ́n gather pé kán ṣe protest just like bí àwọn kan ṣe ń ṣe ní every other country. Wípé káwọn náà ká fi ẹ̀hónú wa hàn síta. So now ní àárọ̀ yìí ni wọ́n fi sí. Lóòótọ́ nítorí pé bóyá àwa kan ò tẹ̀lé wọn lọ. That doesn't mean pé ká wá sọ pé Ọlọ́run ló mú wọn. Àwọn statement báyìí ò dá because Ọlọ́run ò mú wọn. Kó lè dáná ni bọ̀ bí ìlú ìṣèrí ló jẹ́ kó rí bẹ́ẹ̀. And àwọn Nigerian embassy wa, they need to do something. Because gẹ́gẹ́ bí àwọn tó lọ, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, lóòótọ́ àdán gbọ́, gbogbo nǹkan táwọn tó lọ tó ń sọ, tá à ń gbọ́, ni wípé a Hausa man is against the protest ní Nigerian embassy níbẹ̀ gangan. Nǹkan tó jẹ́ kí àwọn ọlọ́pàá yẹn máa wò pé bóyá èdè wọn ò yéra wọn. Tó jẹ́ pé Hausa man yẹn gan ló fẹ́ gba fóònù wọn kó fọmọ́ ojú lẹ́lẹ̀, kó fọmọ́ lẹ́lẹ̀ pé kán yé protest, pé kán yé ṣe fídíò. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, anybody gbogbo Facebook yín ni Twitter ni Instagram everywhere bá wa share àwọn tó lọ protest ní Egypt, even Nigerian embassy wa ni wọ́n lọ because they believe that they are safe. Still yet ọlọ́pàá kó wọn ọ̀nà ọlọ́pàá tí wọ́n kó wá sí Nigerian embassy yẹn wá bá wọn bẹ̀ wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀ wọ́n jọ yanjú àwọn tó wà ní embassy pé àrárá kìnnìkan. Now seeing the argument tó ń lọ láàrin Hausa man yẹn pẹ̀lú àwọn protesters yẹn, so those policemen, like they were like, but yeah, something is wrong somewhere. And how do we know how it come out to be? I don't even understand how to put it. How do we know? Maybe Hausa man yẹn bóyá òun náà ló sọ fún àwọn ọlọ́pàá yẹn pé kán lọ dúró dè wọ́n níwájú àbí bóyá nǹkankan, I don't know. Nigerian embassy just have to do something about this. And ẹ má jẹ́ ká gbàgbé bí wọ́n ṣe lọ yẹn, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n ti ya owó nǹkan tó fẹ́ yá, wọ́n ti sọ nǹkan tó fẹ́ sọ, wọ́n ti ṣe everything. Àwọn Nigerian embassy wọ́n ti gba gbogbo kíní tán fi kọ nǹkan sí, gbogbo ìwé, gbogbo everything lọ́wọ́ wọn láti fi mọ nǹkan tó ń protest nípa, wọ́n ti gba everything sílẹ̀ lọ́wọ́ wọn. So nígbà tán wà nínú mọ́tò tán ti ń lọ làwọn ọlọ́pàá tó mú wọn lójú ọ̀nà. Ìgbà yẹn lọ́lọ́pàá tó mú wọn lójú ọ̀nà. And nígbà tó ọlọ́pàá mú wọn lójú ọ̀nà, gbogbo èrò wọn ni pé bóyá wọ́n gbé wọn padà lọ sí embassy because ní embassy kò sí nǹkan tó yẹ kó ṣe wọ́n ní embassy because it is Nigerian embassy. And message tafẹ́ pass, Nigerian tafẹ́ pass ẹ̀ sí. Just like they shouldn't call us lazy youth. Nǹkan tí wọ́n try láti ṣe nìyẹn. So táwọn kan bá wá bí kan pé yẹn torí pé àtẹ̀lé wọn lọ Ọlọ́run ló mú àbí kinní kan. No. Tó bá yẹ pé wọ́n ṣe lójú títì nísìn ni wọ́n mú wọn ní pé àbí ojú títì just ojú títì nìyẹn pé àwọn fúnra wọn create problem fúnra wọn. But wọn ò ṣe lójú títì, wọ́n lọ sí Nigerian embassy which is tá rò pé bóyá àti save. So bóyá seeing this argument between the Hausa man and the protesters, òun ló yẹ káwọn ọlọ́pàá yẹn kán lọ ṣe nǹkan tán ṣe fún wọn yẹn. Now wọ́n rò pé bí wọ́n fẹ́ gbé wọn lọ sí embassy, wọ́n gbé wọn sí embassy, wọ́n gbé wọn sí police station. And àwọn èèyàn wá wọn bẹ̀ tán pọ̀. Tó ń sọ pé bí àkókò wà nígbà tán ń ṣe kíní protest yẹn, tó wọn bẹ̀ tán ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo èèyàn ló ti share sórí WhatsApp o. Gbogbo wa nínú wa ti ń dùn pé àwọn youth Cairo náà ti dìde. So that they won't call us lazy youth or thinking that pé bóyá mọ̀ nǹkan tá à ń ṣe. So one way or the other, we need to make some effort. Èmi o mo ti try, mo ti pe consular tí wọ́n gbé. Mi olú ọmọ MC náà, àwọn náà ti try gan, wọ́n ti pe consular tí ó gbé. Àti ẹ̀ ń gbọ́ àwọn èèyàn kan sọ wípé ṣebí àwọn kan fẹ́ ṣe election ní Cairo kìnnìkan. Lóòótọ́ wọ́n fẹ́ ṣe election ní Cairo, wọ́n gbọ́ máa gbìyànjú ipa wọn lé gbogbo ẹ̀ lórí. Wọ́n máa fi wọ́n sílẹ̀ lágbára Ọlọ́run. Even kí ilẹ̀ ní ìtòṣù lágbára Ọlọ́run, wọ́n máa fi wọ́n sílẹ̀. But all our leaders in Cairo here, they just need to do something. Gbogbo àwọn Nigerian embassy, àwọn tó jẹ́ àwọn àgbààgbà wọ́n ní láti ṣe nǹkan. Lóòótọ́ àwọn àgbààgbà yẹn wọ́n sọ statement kan, wọ́n sọ like à ń gbọ́ nísìnyí pé ṣé wọ́n gba ìwé àbí wọ́n gba nǹkan kankan tó lọ àbí wọ́n fi tó àwọn àgbààgbà létí kí wọ́n tó lọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Just help us to find solution. Tó ṣe kó máa ṣe máa lọ gbàwé àbí kí wọ́n máa lọ kọ kíní kan yẹn. I think this is a protest. Wọ́n lè má ro lọ bẹ̀ wípé ríro bẹ́ẹ̀ àbí nǹkan kan, but ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká fi àwòbá dìyẹ. Tó ti yé yín, next time nǹkan tó yẹ kó má fi gbàwé tèmi rí ní kíní pé wọ́n ti wí pé Nigerian embassy náà là ń lọ pé dẹ̀ save. So nǹkan tó wá fi padà mú pé tọ́lọ́pàá fi wá mú wọn yẹn kò wá yé wa. So ó yí Ọlọ́run, but anybody tó wà ní inú
kíní yẹn tó ṣe ìkà yẹn àbí tó pe ọlọ́pàá pé kán lọ mú wọn lójú ọ̀nà. I don't say it's anybody, I don't say it's even the Hausa man, but anybody tó bá ń kó jẹ́ ẹni yẹn máa suffer for 600 years kò ní kú kò dẹ̀ ní kúrò nínú sufferness yẹn because it's not good. Àwọn ọmọ ọlọ́mọ lọ́n kó lọ sínú sẹ́ẹ̀lì mọ́sílì kò ṣe kan téèyàn torí bọ̀. So please do something. Ẹ bá wa share, ẹ bá wa sọ, ọlọ́pàá ti kó wọn ready, wọ́n ti wà ní police station báyìí, and they must come out safely because nǹkan tó lọ ṣe fún gbogbo Nigerians in Cairo náà lọ represent. So if you want to say anything in your various houses, try to know what you want to say. Because but on ṣe náà níbẹ̀ kó wọ́n ti wọ́n tó fẹ́ náà tí wọ́n mọ̀ tán ti ń lọ gbogbo everybody ló ń post ẹ̀ sórí status, so they must free them. Bóyá máa padà fi gbogbo ti SARS ti Nigeria sílẹ̀ yín sí àti máa bẹ̀rẹ̀ protest lẹ́yìn ní Cairo pé kí Nigeria embassy wa kán bá wa wá nǹkan ṣe sí àwọn tó mú yẹn wọ́n gbọ́dọ̀ fi gbogbo wọn sílẹ̀. Wọ́n ṣe fi lé wọn sílẹ̀ láàárọ̀ tí wọ́n fi lọ bẹ́ẹ̀ náà ni kí wọ́n ṣe wà náà nìkan ṣe délé padà. Àwọn tí wọ́n jọ lọ wọ́n fún wa ní gbogbo full details o. Àwọn tí wọ́n jọ lọ tó yẹ pé inú bus tán ti máa tó mú yẹn mú àwọn yẹn bẹ̀tọ̀ rí Uber làwọn yẹn gbé wọ́n fún wa ní gbogbo full details. So please Nigeria embassy, please try to do something. Ẹgbẹ́ yín leader ọgbẹ́ yín àgbàlagbà wa tá ń wò lójú ní ibà gẹ́gẹ́ bí ẹ̀yin aṣojú Nigeria, all the Nigerians representative in Cairo, Egypt, please do something. Try to help us call. Gbogbo àwọn lawyer tẹ́ bá ní, gbogbo àwọn èèyàn ọgbẹ́ yín pastor ẹ̀yin shepherd, gbogbo àwọn èèyàn tẹ́ bá ní ẹ bá wa pè wọ́n. Gbogbo àwọn tó mú tán lọ protest kan bá wa fi wọ́n sílẹ̀. Ẹ lè blame pé wọ́n sọ fáwọn èèyàn kan tó lọ, but ó ti ṣẹlẹ̀ no, they just need to come out of that cell. That is not their home and they didn't commit any crime. All in the name of Nigerian, for a better Nigerian, and to represent us here in Cairo. So please, everyone, do something. This is Funmite Blog. Don't forget to like and subscribe to my YouTube channel. Thank you, thank you, thank you. And don't forget to share for everybody to know. Ejeko day anywhere. Come on, to one Nigerian kan sọ fún wọn wípé kàn fi àwọn èèyàn wá sílẹ̀ ní Egypt. Kàn free gbogbo àwọn protesters tí wọ́n mú ní Egypt because they don't mean any harm. It is a very peaceful protest. They don't mean any harm. So I say ba wọn embassy ló gba body fún wa. I say bí ẹnìkan ló gba body fún wa. But that Hausa man must suffer for 600 years.